títí dàsìkò yìí ni àwọn ọmọ Nàìjíríà ọ̀pọ̀ wọn náà sì ń sọ̀rọ̀ sí àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ ìyún olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ ọ̀gágun ajagunfẹ̀yìntì Yakubu Gowon ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam àti àwọn olórí ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari àti ọ̀mọ̀wé Goodluck Jonathan pẹ̀lú bí wọ́n ṣe kan sáárá sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ń ṣe dáadáa àti wípé àwọn gbóṣùbà ó kárí fún lọ pé bó ṣe ń ṣe ó dára àti kó ń ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ lò kọjá tán yìí ní ìpàdé àwọn alágbára Nàìjíríà tí wọ́n pè ní Council of State Meeting èyí tí àwọn ààrẹ tẹ́lẹ̀ àti àwọn olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn gómìnà tí wọ́n máa ń péjú pésẹ̀ sí láti ṣe níbi tí wọ́n yóò ti sọ̀rọ̀ lórí ìjọba ààrẹ kan tó bá wà lórí àlééfà tó sì jẹ́ pé àwọn Yakubu Gowon Abubakar Abdulsalam àwọn Goodluck Jonathan Buhari ni wọ́n wà nínú ìpàdé náà bó ṣe jẹ́ pé orí ẹ̀rọ ayélujára ni Gowon àti Abubakar Abdulsalam náà ti darapọ̀ ṣùgbọ́n tí Jonathan àti Buhari táwọn wà ní ilé ìjọba tó ń pè l'Aso Villa l'Abuja níbi ìpàdé náà. Lẹ́yìn ìpàdé ọ̀hún ó ní gbogbo àwọn olórí orílẹ̀-èdè àti ààrẹ tẹ́lẹ̀ yìí ni wọ́n máa sọ pé àwọn ti fi ọwọ́ lu ìwé o àwọn sì fi òǹtẹ̀ lù wípé Tinubu ń ṣe dáadáa fún Nàìjíríà àti wípé àwọn nígbàgbọ́ nínú ẹ̀ kó máa báṣẹ́ rí ẹ̀ lọ ìtòlóyìnbó ń pè ní vote of confidence. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá fọ́pọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n fi ń sọ̀rọ̀ burúkú sí àwọn olórí orílẹ̀-èdè àti ààrẹ tẹ́lẹ̀ náà pé kí ni nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe tán fi sọ pé ó ń ṣe dáadáa ìpè àwọn gbóṣùbà fún un. Wọ́n ní nítorí ẹ̀kọ́ tiẹ̀ sọ yẹ kí wọ́n pàkíyèsí ààrẹ sí ìnira ibi àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ní ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn Tinubu àtàwọn olólùfẹ́ fún wọn lésì pé bó ṣe dáa ni àwọn àgbà Nàìjíríà yẹn náà ṣe. Wọ́n ní ṣé wọ́n wá retí pé kí àwọn ààrẹ tẹ́lẹ̀ náà kan bu ẹnu àtẹ́lu Tinubu ni wọ́n lélẹ̀ yóò jẹ́ kí awuyewuye tó ń gba ìgboro pé wọ́n fẹ́ fipá gbàjọba Tinubu kó tún ní agbára sí i ìyẹn báwọn àgbà Nàìjíríà náà bá ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sì sọ pé bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà fún Tinubu ló dára àti pé kì í ṣe pé ìjọba Tinubu náà burú títí jáì àwọn àtúnṣe tó ń ṣe ló ń fa ìnira èyí tí wọ́n láwọn gbàdá gbàgbọ́ pé yóò padà dára láìpẹ́ láì jìnnà.